in ti a fe ba wa so ohun na ni Origun Awe gbigba. Awe gbigba ta ri yen o je Origun kan abi ka pe ni opo kan ninu awon opo es Islam. Annabi wa Muhammad ike Olorun ati Olorun ko ma ba o so bayi wi pe amo Islam sori awon opo marun kan o si ka ninu awon opo marun yi o ka Awe Ramadan mo. Fun di eleyi Awe Ramadan o soran yan fun gbogbo muslimi to ba ti balaga to si ni lakaye to si lagbara lati gba to si n gbe inu ilu ti o kin se arin ajo. Awe Ramadan yo ma fese rin le pelu riri osu ta ba ti ri osu pelu oju ti a fi irinse igbalode ta a fi kun abi a fi irinse igbalode ton pe ni telescope aba fi kun ni ta ba ti ri osu awe ti se kini o ti fese rin le niyan an lati bere si ni gbawe Ramadan ta ba wa ri osu to ba ye pe kukukuru bo a ma ka osu Shaban ta ba ti ka Shaban pe 30 awe ti kini aba ti ka Shaban pe 30 ijo to tele ohun na ni kini awe Ramadan bere a ni woye pelu isero ti awon ton wo somo isero ta won se a ni woye pelu e o soran yan ka fi aniyan rinle lati ale ni Ramadan ku ola a fi aniyan se kini a fi rinle yen ni pe a da niyan aniyan kan si ti to lati ibere osu Ramadan aniyan kan ta ba ti da ni ale imojumo pe awe Ramadan fe bere aniyan kan yen ti to ti nkan kan ba ti sele laarin igba ta ngbawe yen lo to ba mu wa da we duo te pe a tun ma wa tun awe bere pada ti nkan kan ba ti sele ni awawi kokan to le mu wa da we duo aniyan kan ta ti da ni bere osu Ramadan yen o ti to sugbon ta ba ti fi le da we duo pelu nkan kan bi a okun fa kan abi keji la fi stop awe ta wa tun wa fe tun awe yen bere pada yen awe Ramadan na an lati tun aniyan dani awe ohun na ni pe kini oran yan ni ka kwenuro ni bi gbogbo n teyan le fi senu ni bi jije abi mu lati gba ti alfajari to je ododo to ba ti se kini to ba ti yo titi ti orun o fi wo eleyi ni awe gbigba ba se n gba awe lele enikeni to ba wa je abi to mu to lero pe oru o ti itan ti o mo to lero pe alfajari o ti yo ta alfajari de ti yo ewe eni be abi eni to se pe ni o lo jeun abo lo mu to n lero pe biya orun ti wo to run de ti wo ewe eni be leyin gba to jeun tan abi to mu mi tan lasuba ni abi ni role ni to lo lero pe biya alfajari ko ti yo ta alfajari de ti yo abo lero pe orun ti wo orun de ti wo o ba lo jeun to wa pada wa han si leyin igba yen pe ah won ma ti se mistake iru eni bayi awe se kini awe lalafia awe lalafia anabi wa muhammad ike olorun ati olorun ko ma ba o so bayi wi pe daju daju olorun oba o ti ka ku abi ti samoju ku fun awon ijo mi ni bi mistake abi nton ba gbagbe abi nton ba je won pa le lori